máa gbọ́ ohun bọ́mọ̀ kó dára jòbìnrin lọ níta ní rí ọtí gbóhùn oréyàn. Bàbá tó ló dá yóò alákànbí àgbà tó ló dá yóò ti dàgbà nídà yóò ní dàgbà yá. Mo níwájú iwájú lọ pẹ́ bìtírẹ́ tí ó mọ̀ gàjọ̀ tá rẹ̀ lọ ní ẹni bá ní ọmọ bọ̀ lò ní débálé. Ó ti dẹni nílé ayé ọlọ́run ọba mi ò ní jẹ́ òparẹ́ máyé ẹwà rẹ̀ ò wá ní dìbàjẹ́ mo lẹ́ni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe lórí ọmọ. Ó yá kárẹ́lẹ̀ o ọmọ Ẹ̀gbá kèrèkú ni ó járẹ̀lẹ̀ bàbá rẹ̀ gbádùn joyin lọ. Àkànbí ará ọba ọmọ Ọba Mode ọmọ tagbátá ni ọmọ lẹ́gbẹ́lẹ̀ rú lọ́ba ọmọ yìnwẹ̀ èbẹ́ ni lẹ́ni lọ́ba nímọ̀lẹ́ ọba rìn nílé bàbá rẹ̀ èyàn ò lẹ́ni lọ́ba àsìmọ́ bọ́jú ogun lọ. Ọmọ arówó ṣojú ọmọ Ọba Mode ọmọ òfòdó fó gégélé Ọba Mode ni ọmọ àṣẹ lókè ọmọ ewúwẹ̀ mímọ́ gbóhùn ẹnu mi orí ni wọ́n wẹ̀wọ̀n pẹ̀ṣẹ̀ ọrùn ni wọ́n wẹ̀wọ̀n wẹ̀kẹ̀kẹ̀. Àkànbí ọmọ àránṣán lúyẹ lọ́ba àgùdá san alùkókò ìwọ lọmọ arówó ṣojú ọmọ òfòdó fó gégélé ọmọ arówó ṣojú níjà tí arówó ṣojú fòdò ní àtiwá orí àwọn òòṣà kékèké ní sinmi kò tó fò orí bí mo bá lọ lọ́nà ọbẹ̀ ohun gbogbo ló lápẹrẹ èbí iṣẹ́ dùn lọ́ba iṣẹ́ dùn ní polóhùn èmi ò ní fi iṣẹ́ dùn lẹ̀ lọ́ba mo gbọ́ kì nílé mo gbọ́ kì lóde mo ní kí lóde wọ́n ní bí ó bá ṣọlẹ̀ lọ́ba àjẹ́ ti fẹ́nifẹ́ni kàkà kí n jalè lọ́ba màá súré sáká màá gbálẹ̀ ọkọ lọ màá yá lójú màá yá lẹ́nu màá sì sọ̀rọ̀ kan káàsà lọ́ba. Àkànbí ọmọ abílọ̀ba mo ṣe ṣẹ́kẹ́ mo ṣe kúpẹ́ mo sokun ẹmu dẹ̀rẹ̀ lọ́ba. Ìwọ lọmọ ará òde òbẹ́lẹ́kẹ́ ọmọ aránṣọ bẹ́gún lára ọmọ alákẹ́niyàn ọmọ lisabi ọmọ ṣọdẹ́kẹ́ ọmọ jíbọ̀yé akọni àtàtà ọmọ Ẹ̀gbá orí mi rèé o ọmọ alákẹ́ tí fọlájagun ọmọ aróyìn ogun bàrà fágbẹ́ ọmọ àrídìí ogun lójú ogun èmi ti kọ́ mọ́ olúmọ̀ pẹ̀lẹ́ ọmọ omi lẹ́lẹ́lẹ́ igbó ọmọ olódò ogun ọmọ àjọgbẹ̀rù mọ̀jọgbẹ̀ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sìn èbí bí wọ́n ṣe ń ṣe ní Mẹ́kà lẹ́yìn ṣe lóde Ẹ̀gbá Aláké wọ́n gàrà fani Mẹ́kà ẹgọlúmọ̀ lóde Ẹ̀gbá Aláké wọ́n mú sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yìn mọ́dọ̀gùn lóde Ẹ̀gbá Aláké. Àkànbí ọmọ Aláké dàbí o kékeré olóró wa sì mọ́ pẹ́gùn àgbòrò wa sì mọ́ pàràbà àtẹwé àtàgbà nílé olóró ẹ̀ sì kàpọ̀ tí ó wọ́ níná. Ìwọ lọ́mọ àṣòrìṣà ṣòro ọmọ àṣòrìṣà túnṣà gan nílé bàbá tóbi ọlọ́mọ ni ọmọ àṣẹ ti mú mi kíkan wọ́n ló jẹ́ bàbá yín ò gbọ́dọ̀ mẹ́mu irọ́ ni wọ́n pa òjé yín ló ní bọ̀ṣà ọmọ àṣòrìṣà túnṣà gan nílé bàbá rẹ̀. Mo pọ̀yà ó dá mi lóhùn nílé ra Àkànbí mo pẹ́ bálù fún ó dá mi lóhùn lẹ́rìn ọmọ ṣọ́níyà ṣọ́ọ̀ní jẹ́mi ní òde mi ní Alákànbí gbéra nílẹ̀ òdìdè ni ó ti ṣọdún re.